بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله والسلام عليكم ورحمة الله وبركاته موكي بوكبو يوم ياوا نيكي كيتي اسلام موكي وكابو سيكني تعليم تي في ني علي اوجو توني علي اوجو توني ني يوم الثلاثاء علي اوجو تيوزدي ọjọ́ karùn-ún oṣù kẹrin Rabiul Thani ọdún 1446 ọdún 1446 mo kí wa káàbọ̀ sórí abala kejì àkọlé agbọ́ni ọ̀rọ̀ wa èyí tí mo pè ní ọ̀rọ̀ àwọn abọ̀rìṣà ọ̀rọ̀ àwọn ẹlẹ́bọ ọ̀rọ̀ àwọn abọ̀rìṣà ọ̀rọ̀ àwọn ẹlẹ́bọ ní ọ̀sán ni mo bẹ̀rẹ̀ agbọ́ni náà mo sì ṣe ládé fún wa wípé ọ máa tẹ̀síwájú àmọ́ mi ò fún wa ní gbèdéke níwọ̀n ìgbà tó ti já sí pé aláǹfààní káti fọ́lò péjì yìí ìgbàkígbà tí mo bá wá sórí péjì ẹ ti mọ̀ wípé mo ti wà lórí péjì ok now ọ̀rọ̀ àwọn abọ̀rìṣà episode kejì ní ọ̀sán mo ṣe ìfáàrà mo jẹ́ kó yé wa wípé ohun tí àwọn abọ̀rìṣà ń fẹnu wọn sọ lódodo ẹ̀ṣẹ̀ ni ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ yẹn ó kéré sí ìbọ̀rìṣà nípa bẹ́ẹ̀ ọ̀rọ̀ wọn ti wá di ọ̀rọ̀ afọ́jú tó fọ́ àwo tàwa ń bá wí ohun tó fọ́ lára afọ́jú ó ti ju àwo lọ lẹ́yìn náà mo jẹ́ kó yé wa wípé ẹ mọ́ lérò wípé wọ́n gbádùn wọ́n ní àlàáfíà ẹnìkan ò ní máa pe iwin kó máa bọ iwin ẹnìkan ò ní máa pe irun mọlẹ̀ kó máa bọ irun mọlẹ̀ ẹnìkan ò ní máa pe ẹ̀mí òkùnkùn kó máa bọ ẹ̀mí òkùnkùn àfi kó nítorí ti ní ìfọwọ́ba àlìjànú bẹ́ẹ̀ ni ló fi já sí wípé ẹ̀yin náà ó rí gbogbo nǹkan tí wọ́n máa dán wò lójú ọ̀nà ìlànà ẹbọ àwọn nǹkan tó fi hàn wípé wọ́n ti ní spiritual attack òun ni ìjó ti yé so a rí tí ẹni tó bá ń ṣe ọdún ìbejì ẹ rí bí orò ìbejì yóò sì kó sí lára àwọn ní ọ̀sun tàbáwọn lọ́ya ẹ rí bí ẹ̀mí burúkú yẹn bí ó ṣe kó sí lára kámọ́tì wá sọ ti ológun ok kámọ́tì sọ ti ológun tàbí oníṣàngùn àwọn ẹ̀mí kẹ́mi yìí fún ara wọn ni wọ́n pè wọ́n sínú àgọ́ ara wọn àwọn ẹ̀mí kẹ́mi yìí àṣírí wọn máa tú nígbà tí wọn bá fẹ́ gba islam torí pé wọn ì sábà fẹ́ lọ lọ́wọ́ ẹ̀rọ lọ̀rọ̀ wọn fi máa jẹ mọ́ ká ṣe rúkúyà fún wọn bákan náà láàárọ̀ mo jẹ́ kó yé wa wípé èmi ò ní kẹ́dùn àwọn èèyàn méjì kan tí àwọn ẹni yìí tí wọ́n kó bá
eni akoko afa to pe sori eto won to lohun fe da si oro won ti won wa so di ballu eni keji eni ti o gbo oro esin ri o si lohun je elesin islam amo ko te ti gbo oro esin ri akoko gba ti o koko gbo oro esin laye ti e enu awon ote esin lo ti gbo iru eni be emi o ni kedun re ti awon aborisha ti won ba se saba bi isina re ohun wule tele tele ohun o gbadun nigba ti o si ti gbadun yen to ti o ti bo si won lowo ko si ohun ti a fe se si. Okay, now mo wa fe tesiwaju lori awon oro ti awon aborisha nso ti won toka si alquran ati hadisi won a bu ebu won a soro odi salo o si anabi muhammad won a yeye ara won won la won yeye alo o won yeye ara won won la won yeye anabi muhammad sallallahu alaihi wasallam awon nkan ti o sele won hun won fi nko anabi lorun koda ati egbo ti won so pe ti kan nu won tun so wi pe ori yomi amzati ki segbe anabi wa muhammad sallallahu alaihi wasallam ri pe alangbo ori esu oni won esu won ti won bo na lo fe ma ti won ni ti kuti abe ri baun emi le ro pe alaji ori yomi amzati awon no ti gbo oro yen a si n reti latodo won fun rara won ki won da oro yen pada si won lenu tori pe omo leyin anabi la wa mo won si okan ninu omo leyin anabi muhammad la mo won si. Okay, ti ma wa so ba nipa eniyan ti o ti ku o laye ki sa wa la ma lama ba je solicitor ohun fun ara re lo ye ko je solicitor tenikan ba so ru be nipa mi ti mo si fe si ara mi gbo loju ese ni ma bota ni ma so wi pe so mu nkan yo shedi o mu o sayi o mo si o tedi bandi o mo je ko di o wa sodo temi okan ninu omo leyin anabi muhammadu o le mi je daada to lero pe mo nse yen odo anabi na ni mo ti ko emi o ko lodo odua emi o si ko lodo sango emi o ko lodo oya. Okay, loju ese ni ma ti se kini oni ma ti je ko ni tohun mo wi pe opolo re se kini odori kodo an reti alaji ori yomi amzati lati fo isi fun awon eyan won yen a fe mo boya okan ninu omo eyan anabi muhammadu ni alaji ori yomi amzati tabi bi won se royin won yen bawon elebo se royin won yen awon na yonu si be ti an ba dake ti won ba soro won ti yonu sinu are ti ti oni ife tori oni ife won o fi gba kankan pera won ni omo leyan nabi muhammad sallallahu alaihi wasallam. Okay, so are ti oro latodo ti won awon owule fi gba kankan pera won ni omo leyan nabi muhammad koda ti an ba soro yo jo wa loju ameni ta n reti oro latodo re oni alhaj ori yomi amzat afẹ ki won soro okiki ti kan wi pe won ni alaji ori yomi amzat won ni o dara ju anabi lo whatever mi o ma language ti won lo awon ama won lo language comparison won de gbe ajulo fun alaji ori yomi against anabi wa muhammad sallallahu alaihi wasallam ti iru alaji ori yomi ba gboro yen ti en ba dake ti won ba soro
onidajo tan ba soro onidajo tori na iyan ni pe onidajo ninu esin wa okay eh eniko o le so fe mi wi pe emi daaju anabi muhammadu lo ki ma wa kondo tabi kuma lati fi wo ni enu womuwom ti o fi ni renu so omi ma nile aye re. Now ninu awon oro ti awon aborisa yi so against Islam, against Allah, against anabi wa Muhammad sallallahu alaihi wasallam mo fe bere si ni ma mu wa ni kokan ejeji insha Allah. Ha oga o awon aborisa yi won ni won pa anabi wa lole, won pe anabi wa Muhammad won pe ni ole, won ni anabi wa ji pata pata pupa. Won wa n toka si aya lu Quran, won si n toka si hadith anabi. Eyin ti en so wi pe, eyin ti en so wi pe awon hadisi kan koda tagbadanu ti e si leto si ke so be tori pe e ni mo re, se a tun gba yadanu bayi nigbati awon aborisa won yi ti won tun toka si aya Qur'ani to ba ga si wi pe en ba ti toka si hadisi anabi tabi en ba toka si hadisi anabi lodi tabi hadisi to ka to gboye to mo tun mo re la mo gbadanu awon ota Allah miran ture o ti won toka si aya Qur'ani se ka tun gba iyen na danu ni. No ima re ni okun to wa te ti gbo alaye ima lori awon esun iro ati awon esun ibanu loruko je ti awon aborisa won yi ti won fi kan anabi wa Muhammad sallallahu alaihi wasallam. Now alakoko e je ki a lo si inu hadisi ta nwo yi ajo kani hadisi ta nwo loju screen yi awon ni yi awon aborisa yi lai le da hadisi ka won toka si ki lo wa ninu hadisi na emi o ka ni Larubawa emi o si tumo re ni ede Yoruba fun awon ti won ti ge ti won lo fun awon ti alejanu ko ti ko si lara awon ti e bora o ti baye won je awon ti irun mole ti won o ti irun aye won womu womu awon ni mo fe ba soro. Sahihu Muslim hadith 2285, Sunanu at-Tirmidhi 3009, Sunanu Abi Dawud 3973, Sahihu Muslim 2285, Sunanu at-Tirmidhi 3009, Sunanu Abi. Awon ni bi won toka si hadisi call call Ibn Abbas nazalati hadhihi al-aya wama kana linabiyyin an yaqul nazalati fi qatifatin hamra
fi koti fatin hamro fukidati yawma badrin faqala ba'du an-nas la'alla rasulallahi sallallahu alayhi wa sallam akhadhaha fa'anzalallahu azza wa jalla wa ma kana lin-nabiyyin an yagulla ila akhir al-aya. OK, aya ti abi hadith kan niyan o ninu hadith ti awon aborisha yi ti won toju bo kini tuma e Muslim lo gba hadith wa ati Tirmidhi ati Abu Dawud oni qala ibn Abbas omo Abbas so pe nazalati adhil aya aya yi so kale iyen aya wa ma kana lin nabiyyin an yagulla ko ye fun anabi kankan ko ye ko leto fun anabi kan an yagulla lati mu ninu oro ogun siwaju ko to pin tabi ko ye fun anabi kankan lati se ijamba ninu pipin oro ogun aya yi so kale fi koti fatin hamro nitori aso ponpon ran pupa ki se pata ki se pata aso ponpon ran blanketi ni nje kotifa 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 ki se pata aso ti won design to se gba oru to se tiyan le lo lasiko bi otutu won wa ni won so ayaye kale nitori aso ponponran pupa fukidati ti won se afeku re yauma badrin ni ojo ogun badri won ja ogun won ku oro ogun aso kan wa ninu oro ogun yen ti won ti ri tele tele pe aso pupa kan o wa ninu oro ogun sadede fukidati won obari faqala ba'du an-nas awon kan ninu awon iyan ti won jo wa soju ogun la won ba so wi pe la'alla rasulallahi akhadhaha se ki se pe anabi lo ti mu aso yi se ki se pe ogisi ala o lo ti mu okay awon ti won soro yen awon munafiki ti won ba nabi lo soju ogun awon ni won soro yen gege bo si han ninu egba wa miran eni elekeji ni wi pe awon ti won soro yen gan won o so pe anabi ji aso poponran won ti e soro pata lo gbe dictionary jade kotifa ki se pint
blanket bi aso dabora ti won design ti won ya nkan si lara na npe ni kotifa hamro oni red so red blanket ta won eyan ti ri people wa ninu oro ogun ama ngba to di wi pe won park gbogbo ejo mara won won o ba ri ohun ninu eru na awon eyan kan wa so wi pe se ki se pe la alla maybe rasulallah ya khada maybe tekun it tekun ni won lo won o so pe oji aso ibi te yin ti ri gbolohun jiji e mu jade fun wa oro ti awon eyan yen so ni ala o fi wa so aya kale pe eyin te soro yi e gbadun oro ogun gbogbo awon anabi olohun pata olohun wa clear awon pe e ma ro ero kero si won o won ise ni to le koko mu ninu oro ogun ki won to wa pin wu le fe kan tele oro ogun o ti ni ipin ti won a fun anabi oun ti nipin ti e ninu e eyin na te tele wa soju ogun eyin na nipin ti yin so ko wa sanabi olohun kan ti o kokko ti wa mu ninu e saaju ki won to wa ma pin ala o wa clear gbogbo awon anabi olohun wa ma kana lin nabiyyin nabiyin o wa ni nakra yen ni pe ko leto fun anabi kan iba ja nabi muhammad iba ja anabi musa iba ja anabi isa iba ja anabi ibrahim iba ja anabi nu any prophet of allah ko leto fun won won isi ise ni to le se be ko leto fun won ayagulla pe ki won wa mu ninu oro ogun siwaju ki won to wa pin awon ni commander ogun awon ni commander ogun odo won na ni won ko gbogbo kini lo awon na won mu ti otun fun otun awon ni won mu ti osi fun osi ki lo fe bi jiji latodo ru awon eni be so hadisi te mu wa re o wa ninu sahih muslim o wa ninu tirmidhi o wa ninu abu daud awon eyan kan ni won da laba pe se ki se pe la alla la alla maybe the prophet has taken it. Eyin wa jade loni. Eni anabi ji pata pupa. Se te ba de court of law. E le tuma disi si pata pupa. Se le tuma si pe anabi ji pata pupa. Ke li mo wi pe opolo awon eyan won yi irun mo le ti fowo ba oto ni ti ohun ti won ko sinu hadisi oto ni nkan ti won ka faye Omar Abasi radiyallahu anhu ma o ni won so aya wa ma kana lin nabiyyin ayagulla won so kale nitori kotifa hamro nitori blanketi pupa kan
fúkì dátí yaoma badirin tí wọ́n wá tì ní ọjọ́ badiri fàkọ́là bádùn náà sí apá ka àwọn èèyàn wá sọ pé làálà rọ̀ṣúlù lọ́ọ́yí àhádà á. Ṣé kìí ṣe pé òjíṣẹ́ aláwọ̀ mú un? Wọn ò sọ ní sọpá nẹ́bì mú un. Àwọn wò wípé ṣebó náà ni ọ̀gá wa. Gbogbo ń tá a kójọ yìí. Tá a wá wá blanketi kan ti ń bẹ̀. Ìbádá kábí léèrè. Bóyá òun ló mu fẹ́ nìkan. Wọn ò fi ẹ̀sùn kan ànẹ́bì Muhammad. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ náà. Tòun ti bí wọn ò ṣe fi ẹ̀sùn olè kan ànẹ́bì inú àdísì yìí. Aláwọ̀ wá mọ̀ọ́mọ̀ kílíà ànẹ́bì wa Muhammad àti gbogbo àwọn ànẹ́bì tó síwájú rẹ̀. Bí yẹn ṣe jẹ́ nìyẹn. Áyà tẹ́ wá lọ sórí ẹ̀. Áyà tí ẹ lọ sí orí rẹ̀. Ẹ jẹ́ ká wá lọ. Áyà tó sọ̀kalẹ̀ yẹn gangan. Ẹ jẹ́ ká wá ka áyà náà. Áyà tó sọ̀kalẹ̀ yẹn gangan tó wá rìn o. Aláwọ̀ ni wà máa ká nàlè nàbí yín àyẹ̀gùlà wà máa yẹ́gùlùl yá ti bí máa gàlà yàwó màlẹ̀kì yá mà. Fún mà tó wá fà kúlù náfsìn mà kásábátì wà hún láyù dìlàmù àlì ìmọ̀rọ̀d Quran 3 verse 161. Kò lẹ́tọ̀ fà nàbí kankan. A ń yẹ̀gún là láti mú nínú ọrọ̀ ogun síwájú kí wọ́n tó pin. Wà máa ń yẹ̀gún ẹ ń bá wá lọ mú nínú ọrọ̀ ogun ṣáájú kí wọ́n tó pin. Yá àti bí máa gàlà yàwó màlẹ̀kì yá mà. Ohun tó mú yẹn yóò mú wá lọ́jọ́ àlẹ̀kì yá mà. Fún mà tó wá fà kúlù náfsìn mà kásábátì. Lẹ́yìn náà a wá san ẹ̀mí kọ̀ọ̀kan lẹ́sàn ẹ̀sàn pípé pérépéré ohun tó bá gbélé ayé ṣe. Wà hún láyò dìlàmù a sì ní dín iṣẹ́ wọn kù a ní dín ládàá wọn kù. Kí ló jọ pànẹ́bí jalè nínú ilé ṣe? Wọ́n wà lójú ogun. Wọn ò rí blanketi pupa. Àwọn kan wá lérò pé bóyá ànẹ́bì mú. Ok. Pé ẹ mọ́ wulẹ̀ dára yín láàmú bóyá ànẹ́bì ti mú fẹ́ nìkan. Wọn ò sáré lára ànẹ́bì. Ok. So àbá ni wọ́n dá. Àbá o ni wọ́n dá. Wọn ò fẹ́ sun olè kan ànẹ́bì Muhammad nínú àdísì yẹn. Blakẹ́ẹ̀tì sí ni kìí ṣe pátá. Blakẹ́ẹ̀tì ni aṣọ bí aṣọ tí yẹn bí aṣọ yẹn dàbí tí ẹ máa ń pè ní runover. Ó sá máa ń jẹ́ aṣọ tó máa ń tóbi lára. Aṣọ ni kìí ṣe pátá. So a yóò sọ pà níbi jalè. Àdísì tá a mú wá kò lánàá níbi jalè. Níbo lẹ́yìn ti rí ànẹ́bì tó jalè rí. Lẹ́yìn náà wọ́n tún mú àdísì kan wá. Àwọn èèyàn yìí wọ́n tún mú àdísì kan wá. Àdísì yẹn rèé nínú Sahih Muslim. Nínú Sahih Muslim hadith 2285. And Ibn Abbas called Ju'ila fi qabri Rasulillahi sallallahu alayhi wa sallam qatifatun hamra. Qatifatu hamra. Nigbati won so bi won se si Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam.
ogun Badiri wáyé ní ọdún àkọ́kọ́. Ànábì kú ní ọdún kẹwàá. Èyí wá lọ mú àdísì yìí wá. Ẹ tó wá ń sọ wípé pátákópa tànàbí jí. O ni wọ́n fi sin lọ́gọ́ tó kú. Ọ̀rọ̀ yóò jọ mí lójú. Torí èèyàn gbọ́dọ̀ mọ́ bọ ẹbọra. Kó nǹkan mọ́ di abala kan èèyàn, abala kan ẹbọra. Ọ̀rọ̀ tí ò rújú rárá. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ lọ lójú ogun Badiri. Allah ó sì ti clear àwọn ànábì rẹ̀, including ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. 10 years after, ànábì jáde láyé. Ànábì sì ní aṣọ blanket tí máa dàbòrà. Ọmọ Abbas wá ń sọ wípé nígbà tí wọ́n sin ànábì o, Jùnìlá fi kọ́bìrì Rasulillah sallallahu alayhi wa sallam. Kò tí ìfàtún hamrọ̀. Nígbà tí wọ́n sin ànábì o, wọ́n darọ́ nova pupa, wọ́n dáàbò lára. Rọ́nova pupa, wọ́n dáàbò lára. Aṣọ blanketi pupa, wọ́n fi kọ́fà ànábì nínú sàárè. Kí ló jọ pé ànábì ò lè, ó jí pátá nínú tá a kà jáde. Àmọ́ torí pé ríra yín wípé ẹ free láti sọ ohun tí ẹ bá fẹ́ sọ, kò sọ́lọ́pàá tí ó mú yín. Bí ọlọ́pàá yóò bá mú yín, ọlọ́pàá ń bẹ lọ́rùn. Ọlọ́pàá ń bẹ lọ́rùn bí yẹn sì jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká tún lọ sí orí Masala míì. Tí àwọn ẹni ìtún tí wọ́n tún rọ́lù. Mi ò fẹ́ tìrìtì Masala tó bá gùn o. Ẹ já wúlé wo. Ìjàwó Masala yìí. Àwọn ẹni yìí nínú èbú tẹ fi ń bú ànábì sallallahu alayhi wa sallam. Kódà mo tún rí ọ̀kan nírọ̀lẹ́ yìí tí ń sọ wípé ọ̀ọ́ni ó pọ̀ ju ànábì lọ. Kò sí ohun tí ẹ lè pe ọ̀ọ́ni. Kò sí ohun tí ẹ lè pe ọ̀ọ́ni. Abọ̀rìṣà náà ni ọ̀ọ́ni ọ̀fìfẹ́. Mùsùlùmí ni ẹ gbọ́dọ̀ pè bẹ́ẹ̀ kó gbọ́ kó wá dákẹ́. Tẹ́ ẹ bá pe ẹlẹ́bọ ẹgbẹ́ yín, kódà tẹ́ ẹ bá sọ wípé ọ̀ọ́ni ọ̀fìfẹ́ o, ó pọ̀ ju aláwọ̀ lọ. Kò sí problem. Àní pé ẹ jẹ́ abọ̀rìṣà, ìbọ̀rìṣà, ó burú ju gbogbo tẹ́ ń sọ yẹn lọ. Lódodo ni pé ọ̀ràn lẹ̀ ń dá, ṣùgbọ́n ọ̀ràn ju ọ̀ràn lọ. Ọ̀ràn pé ẹ̀ ń bọ̀rìṣà, ìyẹn burú ju gbogbo àdánwò míì tẹ́ tó ń fọwọ́ ara yín fà lọ. Nínú ọ̀rọ̀ yẹn náà ni mo wá ń gbọ́ tẹ́nìyẹn sọ wípé wọ́n fẹ́ establish bí ọ̀ọ́ni ṣe pọ̀ ju ànábì lọ. Wọ́n wá ń sọ wípé lẹ́nu ti ẹ̀ lọ́hùn ó ń pe ànábì ní ajá. Kódà bẹ́ni pé tọ́pìkì tó tọ́pìkì ọ̀rọ̀ yẹn ni pé ó ní ànábì ajá tàbí ajá ní ànábì. Ó sá kọ́ bákan bákan.
On to ba wu yin ni e ma fenu yin wi. On ta wa musulmi mo ni pe anabi wa o ki se aja. Anabi wa ki se aja. So, on to ba wa wu yin eyin e pe lodo yin. Eyin o ko abuku ba anabi wa Muhammad sallallahu alaihi wasallam. Eyin o so pe ka daruko anabi ka ma se sallallahu alaihi wasallam fun ama ninu on te toju bo te fin pe anabi wa loruko ti ki se ti e ah se mo le bere oro lala isa e da ko te wa pelu mi mo ti se mo ti fe lo bi wakati kan tan pe ale. This is 10:17. Tin ba tenu bo le ni sin. Yo fe to 11. She kin continue, a je kin bere. En te wa pelu mi. E ba mo ju marun lo. Awon yan pada wo later. She kin tori aspect ti mo fe menu bayi e je nwo aspect ti ogun e je nwo aspect ti ogun nu awon re tin ba ri aspect ti ogun ninu e ko se le ti o fe gun o ko se ti o fe gun ikokan re gba mi wakati kokan e je ki ada do bayi e ja ma se kekeke so alhamdulillah eyin ti won ti igeti yin lo eyin ti ebora o ti bo si yin lopolo ati ri pe aga ti won toka si at least ti won toka si lori bi won se npe anabi ni pe o le ni ko ji pata ati ri pe ko lo be ko ri be so iru oro to ye keyin musumi keyin ma gbonu isokuso tawon ba so awo ma tun se ni joko wa atun se yen ni keyin ma gbo eyin mo gbo isokuso yen tori imani yin ati eko yin ko ti gbe ke nijiji teji sinu esin ko wa ga si pe isokuso be le mo gbo te esin ni te le fi da pada e je ka soro bayi to ba di ni ola a tun wa yi lati yanju masiala mi ninu awon masiala ti o wa nile lorun awon aborisa wonyi ka share program yi fun awon eyan subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik. Masha Allah.